ọ̀nì bá mi lọ́nà kì í méṣe o ọmọ mo dúró dè méjì lọ o ọ̀nì bá mi lọ́nà kì í méṣe o ọmọ mo dúró dè méjì lọ o ọmọ lákùrùkù tuntun ọmọ yájò ọmọ ni ó yẹ ní lákùrùkù tuntun ọmọ yájò ọmọ ni ó yẹ ní lákùrùkù tuntun ọmọ yájò ọmọ ni ó yẹ ní favour amazing grace ọkọ ọdún tó ní o ọmọ ogun bade wa ń wájọ ọdún orí kádùn tó bá onílé ayé ọmọ Kẹ́mi Àjàyí ogun bade wa náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́ olóríire ọmọ náà ní kókó ń ṣe favour ọmọ Sunday ogun bade wa òní fọdún eléyìí ṣàṣemọ lágbára Ọlọ́run ọba iṣẹ́ òbí ń ṣe lórí ọmọ òkùnkùn kéré rárá lọ́jọ́ oríire jẹ lọ́jọ́ àìrí jẹ iṣẹ́ àwọn òbí kọjá àfẹnusọ ó di dandan káwọn òbí rẹ jèrè rẹ àti gbogbo àwọn ọmọ tó tara wọn jáde favour amazing grace máa gbóhùn ẹnu mi òṣì onímọ̀ òní kánjúkú òní dàgbàyà lágbára Ọlọ́run ọba ẹ̀bùn ní bí alága lónìí wọ́n bóun kọ́ mọ́ ọ̀rẹ́ òun tí ń ṣọjọ́ bí lónìí favour amazing grace máa gbọ́ ọ̀rẹ́ màmá rẹ̀ Bọ́láńlé Awẹ́ aya bí o bá kú ló gbé mi débi lọ́jọ́ tó ní o ẹ̀bùn ní bí alága lónìí wọ́n ṣe léyìí fún ọ favour amazing grace ọmọ ogun bade wá ìwọ yóò ṣàṣeyọrí nílé ayé òní ṣọkú máa wọ òbí rẹ lójú o òní bọ́ sọnù lọ́wọ́ àwọn òbí rẹ ó yá lé bàbá tó bí ọlọ́mọ ọmọ Ondo ẹkí mọ̀gún náà mi níṣẹ́ dájọ́ débẹ̀ ọmọ Ondo ẹkí mọ̀gún ọmọ Àwórì tó ríran èjì ní yàrá ìlágbẹ̀dẹ Ondo ọmọ àríyìn jàjà Ògùn Ondo bẹ̀bẹ̀ lẹ́yìn òní jàjà mọ́ ọ̀jàjà ni wọ́n máa pè é bó bá dọ̀la Ondo mẹ́ta ìlà mẹ́ta Ondo mẹ́fà ìlà mẹ́fà alágbẹ̀dẹ kan ò jẹ́ gbowó ọ̀la lọ́wọ́ bàbá tẹ̀yìn torí ẹ̀yìn lọ́jà lọ́kọ̀rẹ́ ní ìgbẹ́jà ọmọ rọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọwọ́ rọ àtọlọ́kọ́ àtàládà ni yóò máa sọ lọ́nà oko ọmọ fínà ọjọ́ alágbẹ̀dẹ ò bá rí lọ fi wọ́n ní èjì gbọ̀ngàn èjì gbàdá ìrè ìwọ́n tí pọ̀ ló bá mọ́kọ́ wá èmi náà nígbà mú ṣùgbọ́n lágbẹ̀dẹ akínílé bàbá ká má ní ti yẹyẹ Àgbàdo Èkìtì níṣẹ́lẹ̀ màmá tó bí ọlọ́mọ lẹ́ ọmọ wá ọmọ ẹkùn ọmọ àgbàdo ọ̀rẹ́ àrà àìmọ̀nà tí ń gbé sínú àgbàdo ńlẹ̀ màmá tó bí ọlọ́mọ ìwọ lọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta ọmọ olóṣèkùn àrùn mú jẹ ìwọ lọmọ olóṣèkùn àfẹ̀yìntì ọmọ alágọ̀gọ̀ àjùlù ńlẹ̀ ọmọ àbàkàrà sábẹ́ òun jẹ kì í ṣe pé fi ṣàwọn kì í ṣe pé fi ṣàròrò rárá bàkàrà bá di méjì sínú àgbàdá bọ́dọ́júde màmá tó bí ọlọ́mọ a máa di kan ṣoṣo amazing grace ìwọ lọmọ alọ́yẹ mọ́ yín ọmọ aṣọyẹ kó tó ṣoyún lé ọmọ bá mẹ́kùn kí n bá rẹ́wúrẹ́ tani òun àmọ́ kójú ewúrẹ́ bá ní bẹ́rù jẹ̀kùn lọ́lẹ̀ màmá tó bí ọlọ́mọ fẹ́mọ̀ amazing grace yóò o ti ṣọdún èyí náà dandan ni kò ṣe mí sí lágbára Ọlọ́run ọba ìwọ wá ní báwọn lọ́jà wẹ́rẹ́wẹ́rẹ́ ó ní báwọn lọ́jà wàràwàrà ó ní kánjú kú àtẹ̀pẹ́ ló tẹ̀lé yìí pẹ́ kó gbó kó tán kó fọwọ́ pàrọ̀ kó forígi jọbi lágbára Ọlọ́run ọba àrídùnnú ni ó fẹ́mọ̀ ògidàrí sọ́kún ibi gíga láyé rẹ lágbára Ọlọ́run ọba àṣeyọrí ní tirẹ̀ nínú ẹ̀kọ́ rẹ ọpọlọ rẹ oníjọba láéláé Ọlọ́run yóò túbọ̀ máa kún ọ fún ọgbọ́n ìmọ̀ àti òye láti ṣàṣeyọrí nínú ẹ̀kọ́ rẹ ọjọ́ iwájú rẹ dára bẹ́ẹ̀ni olóríire ọmọ ní ọ̀ àmúyangàn ní ọlọ́wùjọ ọmọ ẹ̀bùn níbi alága tí wọ́n ní mọ̀ sọ fún ọ wípé happy birthday to you ọmọ rẹ̀ mi. With love from your mom and dad, favour.
Favour mọ́mí àti dádì ẹ̀ náà ń kí ẹ happy birthday Favour amazing grace.